أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ادع إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة وجادلهم بالتي هي أحسن. إن ربك هو أعلم بمن ضل عن سبيله وهو أعلم بالمهتدين. صدق الله مولانا العظيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ادع إلى سبيل ربك بالحكمة والموعظة الحسنة وجادلهم بالتي هي أحسن. إن ربك هو أعلم بمن ضل عن سبيله وهو أعلم بالمهتدين. صدق الله مولانا العظيم. بارك بسم الله le fibere o wa sara fatia le bere fatia o wa sara bakara le fibere bakara bismillah je nbe nbe o na lo di surat al baraka ti apada bi siburuku ofin ne kan quran lai lai allahu akbar so wo isa ma se ni wa si nisin ti an ba video de tan la won gbe sita lai si definition alaye ta se nje won le ri eko ni second le yi eko le o le pe tori ta wi un bo ba wu olohun ele mo gbon bi kankan mo allah eni o si gbo ba un ri ko to nkan ni ko to nkan to mo tumo iwa o sa mo pe an pe iwa ni iwa tori ki eko o le kari na na fi ni ke ma si video re lo de te ma wa bere ni abo gbogbo bi ki bi tin ba ti de wa siku eni ti o se video ni se video mo o wo wa te n fi n se kini ti wo n se kini kini ti n din se kini kini ti a ri bi bere wa si straight un gbogbo wa yi un o ye ke ti pari eto yin ki nkan ti ese gbede bo na lo je ma ki o ma se se be n tin lo tele kan to ma ki nkan bo ẹni tí ó bá ṣe fídíò kó ti kì í bọ̀ yanyan pátápátá kó tó di pé ní wà síse kínní kó bẹ̀rẹ̀ kó jẹ́ pé wà sí ó mọ̀ bẹ̀rẹ̀. rólẹ́ tí a tún sọ fún yín yìí nísìnyí àdánù míì ló jẹ́ fún ọ̀rọ̀ ọlọ́run tẹ́ ẹ bá ti mọ̀ ọ́n. gbọ́ lọ bọ́ ń so a'udhu billahi minash shaitani rrajim bismillahi rrahmani rrahim alaye. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبعو لولي كذا بكو أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الأنين والقلم وما يسر نون والقلم وما يسطرون نون والقلم وما يسطرون ما أنت بنعمة ربك بمجنون ما أنت بنعمة ربك بمجنون ما أنت بنعمة ربك بمجنون
inna laka la ajran ghayra mamnun wa inna laka la ajran ghayra mamnun wa inna laka la ajran ghayra mamnun ita fe yo lo nbe wa in wa innaka la ala khuluqin azimin wa innaka la ala khuluqin azimin wa innaka la ala khuluqin azim Allah ni ra nabi wa Muhammad Ire Iwo lo wa Lori iwa to re wa Deri iwa to re wa Iwo lo wa Bo ti re wa Iwo lo wa bo ti re wa Wa innaka la ala khuluqin azim Wa innaka la ala khuluqin azim wa innaka olo ni daju daju ni annabi wa muhammad bi annabi wa muhammad olo ni wallahi ofi lamu kan ofi la ala owa lori khuluqin iwa owa lori iwa azimin torewa torewa ise ni Iwa gangan o dabi esin Iwa gangan dabi esin Iwo lo gun esin na O wa nfi janu iwa bo ti se wo amọ gbogbo bi to ba wa fi si ibi gbogbo e lo re wa gbogbo bi o ba wa innaka la ala khuluqin azim wa innaka la ala khuluqin azim annabi wa muhammad annabi wa muhammad beyan ba se ki gbesan ki ranro ki fi bi san bi gbogbo iwa ti kaluku ba hu si bo ti wu ko buru to yo ma mo wi pe iwa ti enu ni sugbon iwa temi koni tori teni to sa buru wa hu wa to buru ku wa innaka la ala khuluqin ma wa je kin kankan mu o mo wa innaka la'ala khuluqin azim eni o ba si olaburu to ba ni kapa be ko so fun to ba ni kawa pe ko so fun o si se gbogbo eyan keyan ni kapa ati so fun wi pe nto se fun mi re ni me ni to ba ni papa o wa pepe ki lo se to se bayi nto na wa so ti e wa jo seture laarin ara yin bi settlement ba ti sele laarin ara yin iwo to je saba bi to le pe wi pe bayi lada ti e lo gaju wo to pepe bayi bo ba wa je ni to le bi ni o gbodo gbesan o gbodo ranro ranro nitori pe gbogbo eni to ba sa buru yan ni o gbesan to buru wa innaka la ala khuluqin o se temi nazim emi no se temi bi to ba sa buru lo se o gbesan buru wa innaka la ala khuluqin azim annabi wa muhammad nido ti wahala o sele si ninu awon ti won je sababi fitina bo ti se kuro ni maka
Abu Sufyan ajẹ kan be. Abu Sufyan ajẹ kan be. O jẹ asiwaju. O jẹ asiwaju. Ninu awọn ti o jẹ sababi bi Annabi se kuro ni Makka. O tun wa jẹ asiwaju ni sababi bi ogun bo se sele ninu Islam. Allah. Annabi wa jade to mi oju to mi oju. Annabi jade to mi oju to mi oju. Toto wa o tun ngba to ku ni Makka. Eyin odi Makka to ni gbogbo ilu ni odi ilu. Ni jona gbogbo ilu ni odi. Ti won fence ni won pe ni odi. Gbogbo ilu kokan lo ni fence ti won fi yi ipo. Nigba je ilu. Eni o ba ti wa ku leyin fence yen o lo eyin odi nu na fi so pe to n lo eyin odi. Allah Allah. Ah, tun wa won la wa ja nko o leyin odi. Ko da bi o so di mo won lo eyin odi sin. Eyin odi di sin. Be na ni Makka ti ni. Annabi wa ku o sallallahu alaihi wasallam. O tun wa rojo fọlọrun oba re. O ni Allahumma inna qaumi akhrajuni min ahabbil biladi ilay. Oluwa mi o, awon eyan mi won mu mi kuro ninu ilu ti mo nife si ju laye. Awon eyan mi mu mi kuro ninu ilu ti mo nife si ju laye. Amo iwo Olorun o fa askinni ahabbal biladi ilaik, fi mi gbe ilu to ba nife si ju, fi mi gbe be. Ilu to ba nife si ju, fi mi gbe be. To Annabi sadua ilu to nife si ju bi ko ko se pele awon ti won le o gba pe won se ti won nu. To iwo Olorun oba na si yonda fun me pe kin jade eni me jade. Ama ibi ti won na ba wa nife si ju ni o fi mi gbe titi di sin ni gbogbo ori ile ile Olorun. America ni o, Japan ni o, awon ti France nko, awon ti Paris, Paris ni kankan gbogbo. Ko si ilu kan to fine bi Madina lagbaye. Allahu akbar. O se ni laanu wipe awon afa oni wa si won mo nfi awon London America mo fi proud wipe e lo London e lo America. America dipo kin wo da ko Madina. Dipo kin wo wa da ko Madina. O si si ilu kan to fine to Madina ni gbogbo orikun mererin agbalaye e bi awon ti won ba rin aye e bi won wo. Allah ilu to fine bi Madina. Bi Madina ko si lagbaye. Ko si lagbaye. To èyí tí mo wá fẹ́ yọ ló ń bẹ̀. Àwọn ajagun pa yàbàyàbà gbogbo ogun lọ wájú ogun lọ ẹ̀yìn. Annabi wa Ọlọ́run padà wá yọ̀dá ká Annabi ó wọ Makka. Ó kọ́kọ́ la lálàá. Ó kọ́kọ́ la lálàá. Ńgbà tí ó sẹ Ọlọ́run pé lakọ́rí sọ̀dọ́kọ̀lọ́hùn rasúlàhùn rúùyà bilhaqi látàdé kolon almasjid alharam insha allahu aminin banki. Lakọ́dẹ̀ sọ̀dọ́kọ̀lọ́hùn rasúlàhùn rúùyà bilhaqi. Ẹ máa de o. Látàdé kolon almasjid alharam insha allah. Ẹri báyìí. Ẹri. Ngbà tá Annabi wá dé. Ngbà tá Annabi dé. Ti ń bọ̀ tijọ́ tijọ́. Ti ń bọ̀ tijọ́ tijọ́. Àwọn ló ní ń bọ̀ yìí o. Ní ń bọ̀ yìí. Gbogbo àwọn ará Makka wa ní. Bọ́rọ̀ ti rí yìí. Ẹni ó bá dúró dé onítọ̀hún wá ikú. Ni o ba duro de n tọhun wa wahala. O ba di pa yabayaba kila nita e koju awon yi. Ni kaluku ba ho rere. Ba ho. Won se ba Annabi o gbesan. Won se ba Annabi o gbesan won o duro won ho. Won le awon sahaba ku ni Makka. Ile won. Oko won. Sobu won loja. Sobu won. Gbogbo e patapata lawon keferi jogun. Allah. Jogun ẹ. Daba wọn gbogbo nǹkan ọ̀sìn wọn. Rakumi, màlúù, àwọn gbogbo ẹ̀yán yẹn ni wọ́n jogún.
lẹ́yìn ìgbà tí wọ́n lé wọn tán. Wọ́n wá ń bọ̀ àwọn kẹfẹ́rí ṣe bí báwọn ti ṣe lànàbí ó ṣe. Ó di rẹ́rẹ́ ànàbí wa sáré gba wájú ó wá lé ẹ̀yìn ará Mọ́ká. Ẹnikẹ́ni nínú yín tó bá ti kó sínú Bẹ́tì Làtík àbí ńgbẹ́ kó sí Bẹ́tì Làtík tán kò gbà yín ẹ wá dì mọ́ ògiri rẹ̀. Ògiri náà wá gbà yín ìwọ́ wá ń fọwọ́ kan ẹni tó fọwọ́ kan ògiri ẹlòmíì tó fọwọ́ kan ọ́ gbogbo yányán tí n bá ti bá bẹ́ẹ̀ ẹ ti bọ́ kúrò nínú ìyá mi lónìí o. Ẹ bọ́ kúrò nínú ìyá mi lónìí. Ààyè yìí ò wá gbà yín mọ́ ẹni ìyówù tó bá wọlé àbúsù fìyánà ó bọ́ nínú wàhálà mi. Ó bọ́ nínú wàhálà mi. Ẹ gbọ́ lọ́n tóbi. Allah akbar. Ilé aṣíwájú ọ̀tá rẹ̀. Àbúsù fìyánà ńgbà tó náà gbọ́ ohun yìí tó sì rí pa ànábì ní ń sọ. Òun náà wá láyé àlelọ́lé. Lè pàdé rẹ̀ gbogbo àwọn èèyàn ń bẹ nílé rẹ̀ la ilaha illallah. Dípò kó wípé àbúsù fìyánà ẹ bá orí rẹ̀ ni ẹ bá ń gbé wá. Ọwọ́ bá a lónìí. Ẹ wu ànábì wa Muhammad. Ẹ wu ànábì wa Muhammad. Wa iná kala àlẹ́ àkúlù kí n àbí mi. Ẹ má gbẹ̀ sàn. Wa iná kala. Ẹ má rárá. La àlẹ́ àkúlù kí n àbí. Kódà ọ̀gbọ́dọ̀ torí kọ́ fẹ́ ṣetọ́ ló ń kọ́ saburú. Ọ̀gbọ́dọ̀ ikọ́ fẹ́ ṣetọ́ ló ń kọ́ wá saburú. Ìpẹ́tọ̀ ìta ti ẹnu. Ọlọ́run ọba wá fún ọ lówó ọwá ọsì lọ́mọ ké tó pọ̀ ọwá wò pé ah irú bí ọwá wo orú ilé yìí wípé ah irú ilé yìí ò bá sì kò bá kú ńbẹ kí mọ́ṣáláṣí wọ́n hù ńbẹ. Ọwá torí rẹ̀ ọwá ń pa wọn baálé baálé. Ọ̀hún pa wọn. Ọ̀hún ká wọn lẹ̀. Ee. Wọ́n jásẹ̀. Kálukú ń kú. Ọwọ́ akọ mọ́ṣáláṣí. Síbẹ̀. Síbẹ̀. Ọ̀hún wá ń kírun. Ń kírun. Níbẹ̀. Gbogbo àwọn èèyàn sì gbọ́ láyè pé ha. Nire ni. Ha nà mà nà nà. Àwọn ìkànnú ni. Títọ́ Ọlọ́run lọ fi mọ́ṣáláṣí ṣe o. Àmọ́tẹ́gùn tó fi rí mọ́ṣáláṣí kọ́. Aburú ni wàláhi bíláhi Ọlọ́run ò ní forí jìn o. Ọlọ́run. Kò sí ní gbàrún tó ọba kí n bẹ́ẹ̀. Kò ní gbàrún tó ọba kí n bẹ́ẹ̀. Kò ní gbà. Kò ní gbà. Ara ayé lọ tàn. Ara ayé lọ tàn. Ọ̀rọ̀ Ọlọ́run ọba tàn jẹ́. Wà iná kalẹ̀ alẹ́. Ẹ̀sán bọ̀. Ẹ̀kúnú pé nà bí mi. Àbọ̀ ń bọ̀. Wa iná kalẹ̀ alẹ́. Ẹ̀kúnú pé nà bí mi. Ọwọ́ ṣe bẹ́ẹ̀ ọlọ. Ọṣẹ bẹ́ẹ̀ ọwọ́ yìí lọ. Nígbà tí ẹ̀sán bá dé. Bẹ́sàn bá darí padà dé. Ẹ̀sán lè mọ́ kẹlẹ́rì àwọn ọmọ rẹ. Ẹ̀sán lè mọ́ kẹlẹ́rì àwọn ọmọ rẹ tó vilẹ̀ náà. Kódà ó lè mọ́ kẹlẹ́rì àwọn ọmọ wọn. Ó tún lè mọ́ kẹlẹ́rì àwọn ọmọ ọmọ. Àfa yóò wá. Ọlọ lè sú ni. Oye ọlọ lè sú ni. Ọlọ lè sú ni. Ó sì lọ lè rẹ dòdò. Ọlọ lè rẹ dòdò ń bọ̀. Yóò rọ. Kò sẹ́ni ó lè tì í. Kò sí. Ìsìkìfàrù kan ò sì kápẹ́ ẹ̀sán. Ìsìkìfàrù kan ò kápẹ́ ẹ̀sán rárá. Ń ṣe aburú ó bá wá ṣe díẹ̀ ń ó wà túbá Ọlọ́run ọba sì gbà fún ọ ọtúbá lóòótọ́ kò síbọn ti wù kọ́ lè túbá tó kò sí rú àforíjìn tó lè tọrọ tó fi ní gbẹ̀sán lórí yìí tọ́ sí bí ọba Adékọ́ tó túbá. Ọgbẹ̀sán lérí èyí tó ti ṣe nì. Níbi tó ọba Adékọ́ tó túbá. Níbi ọba Adékọ́ tó túbá ń kọ tádà nọ́mbà wá pàdé ẹ̀. Wa iná ká. Wa iná ká lẹ́ àkúlù. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ sí bàbá ti túbá. Àbí mi. Bọ́ọ̀bù ṣe nù ni. Wa iná ká lẹ́ àkúlù. Orí bẹ́ẹ̀ o. Orí bẹ́ẹ̀.
خلقنا عظيم النبي محمد صلى الله عليه وسلم أني التائب من الذنب أني أباتي توبة فلو نبي أسكن كما لا ذنب له بأنيتي كوني أسيماني كوي بكوني ما kowi pe koni ma anabi malaruba wa ko lese mo aba anabi o gbalaruba ko lese mo abi ko ma ni ko pe ataibu min al-dhanbi la dhanba lahu anabi malaruba re o gbalaruba wa re allah sallallahu alaihi wasallam eyin afa kaman ngba to lo nti anabi ni eni o ba ka suratul ikhlas meta o da gege bi eni o ka qurani o lo da gege bi eni o ke qurani kan ni ko po ke qurani kan ko wi po pe qurani kan o da be ko wi pe loke te wa wi pe to e ja ke suratu ya meta al qurani kan la ke o ati fari e nbo e ja wa di ede larbawa وإنك لعلى خلق عظيم وإنك لعلى خلق عظيم با نبي دي سون با سورة الإخلاص بيبي يان با كي متا ري او دا گگگ بي اني او كي قراني o si wa so pe ni o ba ki alhakum takathuru merin o da bi eni oke qurani be lo so ti yasin eni o ba ki yasin kan eh o lo da gege bi eni oke qurani mokanla allah a to fi mi kan mi ko to be ni ba kora na ni daraja ti e bẹẹni ali imran na ni daraja ati e ti o ni ni kaluku lo ko si sura kan ti o ni ola ati e ka wa wi pe ni o ba ke suratul ikhlas meta yo wa ti ni ola gbogbo qurani sura won anabi n so bo ti to ni sallallahu alaihi wasallam ni jo ti o ba to on je muslimi àwọn ń bá ìdáàbọ̀ nítorí tó bá fi àìdáàní sílẹ̀ tó ọjọ́ yẹn ni wọ́n rò pé ọtúbánu ọlọ́wọ́ wẹ́líkọ̀mù rẹ sínú dáadáa tí àmọ́ yìí tó ti ṣe ọgbẹ̀sán rẹ gbogbo tó ti ṣe ọgbẹ̀sán rẹ istighfar àmọ́ ọtúbá ṣe kékeré ni ọ́ kìrìsìtẹ́nì ni ó àwọn abọ́gibọ́pẹ́ ni ó àwọn kọ́tísìm tí ń tún dé nísìnyí àwọn ẹyẹ ni o àáké ayé gbogbo ohun tá à ń wí pátápátá ayé ni ẹyẹ ni gbogbo ẹ pátápátá fi kitaabi lahi homole kafiru kẹfẹri ni gbogbo wọn kẹfẹri ni gbogbo wọn kọlá bí ń kírun kọlá bí ń kírun bọkọbọkọ àbọkọ àbọkọ ségédé ìnirun rẹ lọdọ ọlọrun. Allah wa innaka la'ala khuluqin 'azim ira ke feri ti po wa innaka la'ala khuluqin 'azim awon ke feri won yi eyi ke to wo le je ninu ke feri o wa tuba o wa wẹ sinu islam eleyi ni nikan kódà bó ti mu ẹjẹ èèyàn rí bó ti pọgbọrun èèyàn rí àwọn wọn nìkan níjọ náà ni wọn kúrò nínú ẹsẹ wọn bí ìgbà tí wọn bí wọn lónìí. Allah kí lójú orí bẹ́ẹ̀ nígbà tí wọ́n ń ṣe ìgbà àìmọ̀ ni lẹ́sù mùsùlùmí wọ́n yé ṣe mùsùlùmí níjọ náà ni wọ́n fi ń ṣe aláìmọ̀kànmọ̀kàn ni wọn àmọ́ wàtò ọjọ́ mùsùlùmí ọmọ tó wù ọ́ lọ́n ṣe gbogbo àìdá rẹ pátápátá àágbé sínú scale dáadáa rẹ àágbé sínú scale fàmọ́nsákù láti máa wá sínú hù. Fàmọ́nsákù láti máa wá sínú hù. Fáwọn ìdáríkà.
فَأُولَئِكَ هُمُ الْمُفْلِحُونَ agbe isere ti muslimi sori osun won ni muslimi muslimi agbe isere re sori osun won ni scale yi to se to da lo lan fi ko fa ma man faqu lati ma wazinuhu fa huwa fi 'ishati radiya fa amma man faqu lati ma wazinuhu fa huwa fi 'ishatin radiya ma tori pe yan kan saida fun on wo na wa saida pada awon eyan kan be nu wa nu awa muslimi awon eyan kan be ninu wa awon eyan kan eyan ba saida fun won wa nto labaja osibai fun mi osibai fun osibai ma ma dawo ma o ma dawo ma yo ba de un won ma wa so won ma so won ma so njo ba tun se mi nje won o kilo fun o ami n so fun o so tun we do se o te mmale masalasi an to sa fu se an yo ma te mmale ni se an yo ma te mmale ni o ri pe lo ngba ta lo bi ko ma to o di meji se wa ni jo ba wa se eleketa yo wa gbesan esan ti o wa gba le o le gbe kuro laye o wa pe o ma le mo so fun ko mo se bi nitori ko n ti so fun o n bo ni waju olodun wa innaka la'ala khuluqin na'azim o n se bo n bo waju olodun wa innaka o po laarin wa khuluqin na'azim gbogboru won yi aimakani aimakani gbogboru eleyi kódà wọn máa ń fi ẹwọjà ìbàdí àlàó nígbà tí ń kọrin ó ní ìkíní kan níbẹ̀ ní ilé ìwé òwe ó níbi ìlú ara kò sẹ́ni tí ń gbọ́ ọjà ìbàdí níhìn ó ní ìlú ara orí ẹ̀wọ̀n kásílẹ̀ làwọn máa gbọ́ ó ní ìlú ara ọ̀tọ̀ níbẹ̀ ní ilé ó wá wípé ní ó ní bí bọ́ọ̀rin ọ̀tọ̀rin ń jẹ́ pò wé rárá wọ́n tún ní ìlú ara ọ̀tọ̀ oni bi ija osi to ja won o gbodo fitan balẹ o won tun gbe o wa ni bi won osi ke bi won osi ka ese eyan de bi meji won oni ranro ko won ba kese eyan de bi meji won oni ranro o ni suru pupo wa innaka la'ala khuluqin 'azim wa innaka la'ala khuluqin 'azim opolopo eyan ro wi ke ta ba ti kilo fun lekini ta kilo fun lekeji to ba se nkan leleketa eh ma dalla ajebi re a wi fun tele a kilo fun o ba le ba lo won wa se bo tan sibe mo si se mi ba le lele won to ma fi se fari la ilaha illallah ah ah olorun ba n de won mu ni o olorun de wa mu ni afa bi esan ba de besan ba dari de ninu awon traces re ninu family won o wa eni to se sadiji toto re olorun awon kan tun be to se wi pe awon o ni di wi pe ko se won amo sa fe jo sun won pe lagbaja se àwọn arìnrìn ti pé ta lọ sí ọ ẹnìkan kan ọ sí ọ ni ọrẹ èèyàn tó sẹ ọ ni ọrẹ èèyàn kankan sí ọ ni kan bẹ ń lẹ tó ní bàbá ń gbẹjọ. láìláha ìlànà ee gbogbo wọnyí wa ìnáka. wa ìnáka láàlẹ́ àkúlùkín àbín. ẹ má jà á tẹ́rì síbẹ̀ o. wa ìnáka láàlẹ́ khuluqin 'azim eni re eni to wa re eni to wa re to ba te male to ba te eni to wa re male to wa pele so se iwo to te male ni o ma du ko ni du ara re mayi yo ma du la ilaha illa so se on lo si o si ma po te male ni o si ma ipo te male ni sọọsi pẹlẹpẹlẹ sọ farapa sọ farapa la ilaha illallah.
ẹni tó wà rinu. Ẹni ó wà rinu o. Ìwà nabi wa Muhammad. Ìwà nabi wa Muhammad. Bẹ́ẹ̀ lọ́lọ́run náà máa hù. Bẹ́ẹ̀ náà lọ́lọ́run máa hù wa. Ẹ wo ìgbà tí Ọlọ́run bá rán ànábì Jìrìjíṣ. Ẹ wo ìgbà tí Ọlọ́run rán ànábì Jìrìjíṣ. Sí àwọn àjọ rẹ̀. Sáwọn àjọ rẹ̀. Ànábì wa Jìrìjíṣ wá ń jíṣẹ́ pálápálá. Ẹ fi òrìṣà bíbọ sílẹ̀. Ẹ òrìṣà bíbọ lẹ̀. Ẹ padà sọ́dọ̀ Ọlọ́run ọba ọ̀kan ṣoṣo. Wa innaka la ala khuluqin azim. Wa innaka la ala khuluqin azim. Gbogbo ohun tó o bá mọ̀ tí wọ́n fi ba tèèyàn jẹ́ dákunlọ̀lẹ̀ dànù. Dákunlọ̀lẹ̀ dànù. Èyí tán fi fọyàn lójú ni dànù. Dá gbogbo ẹ̀ nù. Àwọn èèyàn kan ń bẹ lónìí. Àwọn èèyàn kan ń bẹ lónìí. Tí wọn ò ẹni ire ni wọ́n déwájú Ọlọ́run. Ẹni ire ni wọ́n déwájú Ọlọ́run. Àmọ́ ìyáláyà àyà ni wọ́n ń jẹ bá ń ti ń sọ̀rọ̀ yìí. Ìyáláyà àyà wọ́n ń jẹ bá ń ti ń sọ̀rọ̀ yìí. Níwájú Ọlọ́run. Ẹni ire sì ni wọ́n déwájú Ọlọ́run. Ẹni ire sì ni wọ́n déwájú Ọlọ́run. Wọ́n sì ń jìyà. Wọ́n sì ń jìyà. Ǹjọ́ dá akẹ́ni tó bá ṣiṣẹ́ rí ó jìyà wájú Ọlọ́run. Ǹjọ́ dá akẹ́ni tó bá ṣiṣẹ́ rí ó jìyà wájú Ọlọ́run. Àwọn òwò ni àáfàá ni wọ́n, onímọ̀ ni wọ́n, olùbẹ̀rù Ọlọ́run ni wọ́n, ẹni tí wọ́n sì sin Ọlọ́run ni wọ́n. Wọ́n sì kú re, wọ́n láti bọ̀ tán re. Ṣùgbọ́n ńgbà tí wọ́n wá fi àṣírí kalẹ̀ fáwọn ọmọ àwọn ọmọ rí yìí tí tó dá. Wọ́n rí yìí tó dá ń bẹ́ẹ̀. Wọ́n sì bá yìí tí ò dá. Wọ́n bá yìí tí ò dá. Àwọn ọmọ àwọn àwọn yìí wọn ò wá lo yìí tí ò dá tán fi pàdé Ọlọ́run. Ṣùgbọ́n wọ́n wá tọ́jú rẹ̀ wọ́n ní ẹ̀ àwa láàlẹ́ lu àwọn tí ó lò ń bọ̀. Àwọn tí ó lò ń bọ̀. Àwọn ò lè ṣe kà àwọn tí ó ṣe kà ń bọ̀. Omi ń bẹ nínú ẹ̀ tí èsè pé tí kà ìkànnàsì ni tó ṣe wípé èyí tí wọ́n fi ní owó ni. Àwọn àgbàlagbà wọ̀nyí ni wọ́n kọ́ lẹ̀. Páàtì èèyàn sì ni wọ́n fi ṣe. Wọ́n wá kọ́ sílẹ̀. Àwọn ọmọ wa ń lò lónìí. Tí wọ́n wá fi ní ìyáláyà owó. Déédé irú ìyá táwọn ọmọ yẹn bá nípin wájú Ọlọ́run ni ti bàbá tó kọ kínní yìí lẹ̀. Wa innaka la ala khuluqin azim. Gbogbo àwọn ọmọ kéékèèké tí ń ba ayé jẹ́ ni. Wa innaka la ala khuluqin azim. Tí wọ́n ní ìyáláyà owó tó ṣiṣẹ́ wípé ẹ̀yin ju èèyàn gbogbo Eri èèyàn. Bẹ́ẹ̀ bá wọ jàlábíà bẹ́ẹ̀ ń bá ń kọjá láwọn ọjà míì tọ́ bá ti wọ jàlábíà àwọn sì máa gbẹ́tọ̀ tútù ń bẹ́ o. Èwo lọ nídìí. Gbígbẹ́ ń bẹ ó wà níhìn o. Ó wà níhìn. Láìláà. Nígbà tí a ti mọ̀ wípé àwọn oníjàlábíà ni wọ́n ń lo kíní wọ̀nyí. Ọjọ́ eré àwọn ọmọ tí wọ́n ń lo kíní wọ̀nyí kéré àwọn kọ́ ni wọ́n fáǹdì ẹ. Ọjọ́ orí wọn kéré kọjá káwọn ni wọ́n wá rìnrìn tí wọ́n pàdé wọn àwọn bàbá wọn ni wọ́n kó bá wọn náà kó bọ́ ọmọ náà kó bára wọn. Wa innaka la ala khuluqin azim. Ọlọ́run ló mọyẹ ní títí ẹ ti bàjẹ́ tí dáadáa rẹ ti ṣògbò fún. Wa innaka la ala khuluqin azim. Bọ́ ọba mọ tí wọ́n fi fọyàn lójú. Lébò mọ́lẹ̀. Lọ lébò mọ́lẹ̀ tó bá fẹ́ láti. Tọ́ ọba tọ́jú rẹ̀ tọ́mọ rẹ bá fi lò ó. Lẹ́yìn rẹ irú ìjìyà tí bá ń bẹ fọ́mọ tó lò ó ní ń bẹ fún ọba bàtọ̀ ọkọ lẹ̀. Ẹ jọ pínrín rẹ̀ ni. Likọ́ le rọ̀súlì máa ń sanna súnna tànṣe yí ẹ̀tàn falahu wizuru ha wa wizuru man naamila bi ha. Àánà kò mọ lọ. Wa innaka la ala khuluqin azim. Mama ma kuma o. Wa innaka la ala khuluqin azim. Kò sẹ́ni tí ò lágbára tí ò ní lò. Kò sẹ́ni tí ò ní agbára tí ò ní lò.
omo nti an fi ba teyan je omo ti an fi ba teyan je o wa nre ni kankan ti o si o to fuku o ni nre ni kankan ti o si o enu ko mama na lo imeri bon waju ona la la re bale o re lo mi ma dan wo eh pe to hen lai re yan to se je nda kini wo lari enikan abi o ya yo ise bi an ba mo nti eyin e fi romo bi ta bo yo mo fi robi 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 ti o ni ri bi eh won wa wo ojo te wure kan o ba bi mo wa dan wo lare wure olohun o la ilaha olohun o eh ewure mo wa dan mu kiri la ilaha illallah yo mo wa rerin eh aba isala ri be وَإِنَّكَ لَعَلَىٰ خُلُقٍ عَظِيمٍ وَإِنَّكَ لَعَلَىٰ خُلُقٍ عَظِيمٍ الله ادعكم بوبو واني مسلمي كافتان اما بوبو وكان هو اسلام الله الإيمان بلا عمل لا ينفع لقول الله سبحانه وتعالى والذين آمنوا وعملوا صالحات إيفي تراواني الله وإنك لعلى خلق عظيم النبي واجر جيسو عليه الصلاة والسلام لي دابرونو nta fi fo yan loju nbe lowo re nta fi fo yan loju nbe lowo re nta fi diyan leti nbe lowo re nbe lowo re ni ti won fi so omokunrin dani ti o ni bobirin sere mo nbe lowo re nbe lowo re nta fi yan were eh nta fi yan were nbe lowo re ah bo ba ni nile to ba lo njo omo re ba lo iwa leti ku o si leku njo na ni se re baje allah kwa lanfani wa innaka anabi wajili jisu khuluqin azim wa innaka la ala khuluqin azim ni jota alo lese wa si ni funtua o dabi an pe odun kejidilogun ni awa ti kaula jolo atawon mi oko ta n wa wo lati emi na wa nbe wa he aju wa na wa nbe o wa nbe aju oko ta wa wo lati funtua to lohun o gbe wa de ilorin bolo ti jawa ri kaduna lo si jawa lago mokan lale abi báyìí tó ohun onílé lọmọ o ó wá já àwa àfá kéèyàn wá máa ń tí a fi ba tèèyàn jẹ jẹjọ olúwo ní sàgbá kò ń jọ náà lóòrù tó ni ńgbà tá a sì máa ń tán fi ba tèèyàn jẹ tó ọlọ́run wa fọ̀rọ̀ wa lé ọ lọ́wọ́ ọdún léyà sì kú bí ijọ kẹta àtúnfilọfin ọdún léyà kú ijọ kẹta ni àwa náà bá ní ọlọ́run àfọ̀rọ̀ wa lé ọdún lọ́wọ́ ẹ dákun nírú ọjọ́ ọ̀hún kéèyàn wá ní aburú adé lọrin kàwé wá ń sọ fẹ́ nìkan ni ẹ̀gbín màjẹ́ o ọ̀sẹ̀ báyìí bí a bá ń pa ewúrẹ́ ni àbí wọ́n ń pa màálù màálù lẹ́nu pé àkọ́kọ́ ọ̀gbẹ́ tó bá ṣe pẹ̀rẹ́ nídìí rẹ̀ ni ọmú ó kọ́ kàwé níṣẹ́ náà wa innaka la ala khuluqin azim wa innaka la ala khuluqin azim baba ti se bayi to se bayi o kan so fun ni pe awa lo jani o ya ma yagbe gbona yo ma yagbe ni la ilaha illallah ko sigba ta ni ma sera wa ngo la le ma sera wa o de yan se ara re lodo ara re eyan se ara re lodo ara re to de ke be yan lo ba se ru e fun ni oluwe
eyan to fe gbe peli hein fun ara na ni o owo ti won lo le fi gbe yo fe hein ika re wa gun peli owo wa ro ta lo fe so po se laburu tani o ba wi tani o karama tani o karama bo lo saburu fun yan ti eyan o si se o iwo fun ara re o se ara re lodo ara re Allah bo lo se ara re afika ma dari je gbogbo eni ti o ko yonu olorun yo ma dari je omo ye yo ma dari je omo aya re eni ti o pade yonu olorun gbogbo eni ti o pade aforiji olorun yo ma foriji omo eni o ba se yo ma foriji eni o ba se ama ko ni tan ama ko ni tan ko ni pin ko ni pin a gbogbo eni ti ba nbe be fun ti e na o ni tan ni waju olorun wa innaka la ala khuluqin azim wa innaka la ala khuluqin azim gbogbo nta fi gbogbo nta fi gbara yin lafa nko lafa nko lafa eyi nko mi a ba gba afa kan leti ba ti yi nisin to si fowo ra to ni to olorun bo nsuru awon eni o le la ilaha illallah agara ri karimu ye safa wọ́n gba létí tó bá wọn. Agba létí ó sì ń fọwọ́ ra. Kó dé èmi tí mo kẹ́ kankan kò sí ẹni ó tó bẹ́ẹ̀. Bí ò bá jáná mọ́kànlẹ́nu tí erijọ́ kẹ̀tẹ́ ní bàbá mi kó bí. Àbọ̀ ń bọ̀. Àbọ̀ ń bọ̀. Àbọ̀ ń bọ̀. Àbọ̀ ń bọ̀. Bí ẹ̀sán bá dé ìbànújẹ́ ẹnu ọ̀dẹ̀dẹ̀rẹ̀ yóò kọjá ń tọ́ sí. Ọlá yìí ń sì jẹ́ santaye ni kò sì yàtọ̀ lọlẹ̀ bá pàdé o. Àbá pàdé kẹlẹ́yìn. Arìnàkonu. Arìnàkò ẹ̀sálẹ́lẹ́yìn ni tí ò ṣe é yẹ. Anabi wa jiri jiri. Anabi jiri jiri zu. Ẹ má gbàgbé. Ẹ má gbàgbé ẹ ká lọ. Ẹ wá ń jíṣẹ́ pọnlápọnlá. Ẹ ń jíṣẹ́. Kẹ́ máa wo ìwọ ọlọ́run. Ẹ máa wo ìwọ ọlọ́run. Àwọn ẹni yóò wá gbà ọlọ́run wá rán jiri jiri sùn sí wọn pé bí wọn ò bá gbà owó fìyà jẹ wọn o. Mi ò bá fọ́ gbà ń fìyà jẹ wọ́n. Ìjọ tó jíṣẹ́ fún wọn wípé ọlọ́run níbẹ̀ bá gbà òun ó fìyà jẹ yín ọjọ́ náà ní ìdùnnú wọn jù láyé. Àwọn òye wọ́n ní táwọn ti ń wọ́ láti jọ ìjọ ìtàwọn ò rí. Ìtàwọn ti ń retí táwọn ò rí. Ìyẹ́ olúwa jírí jísù. Ìyẹ́ olúwa jírí jísù àwọn ń retí ẹ. Inú wọn wá dùn. Inú wọn dùn ara wọn yá gágá. Láìláha ilẹ̀. Wọ́n tún wá ń bi jírígírí ṣùgbọ́n bá parí ẹ̀ pé tọ́. Wọ́n tún ṣe wáàzí ni. Ǹjọ́ ni ìyá ọlọ́run ọba rẹ̀ òde. Ǹjọ́ ni òde. Àwọn retí ẹ̀. Ǹpẹ́. Ọ̀rọ̀ yìí ń pẹ́. Ǹpẹ́ ọ̀ fi ń wọlé. Ọlọ́run tó tó fún. Ọlá. Àwọn kẹfẹ́ rí ti lọ. Wọ́n ti lọ. Tí wọ́n fojú àwọn ànábì rí mọ̀ bo. Ànábì jírígírí. Èyí tí ọlọ́run ó wá ṣe ni wípé ọlọ́run ọba wa pàṣẹ fún ẹ̀sú òjò sánmọ́ ọ̀pẹ́tọ̀ títí tóun ó fi yọ̀ǹda òjò kan èkí kankan gbọ́dọ̀ kan ní gbogbo ìlú tá a rán jírí jésù sí. Ìwọ ẹ̀sú òjò àpé ọmọ bomi kọjá ń bẹ̀ o. Bí kọjá ni. Kọjá lọ síbi tí ọba àmọ́ kó wá ká tó. Ẹyẹ ọ̀kan ọ̀gbọ́dọ̀ kan. Odidi ọdún kìíní kọjá. Ojú ọ̀rọ̀ ọdún kejì kọjá ojú ọ̀rọ̀ ọdún kẹta kọjá ojú ọ̀rọ̀ ìyàn wa mú ìyàn mú nílùú wọn dépò wípé eegun màálùú tí wọn ti sọnù wọn sì ń lọlé kan jẹ látàn. Wọ́n lọlé kan jẹ látàn. Ọlọ́run má fi bùkọ́ má fi ìyà jẹ wá. Ami. Má dẹrù bà wá. Ami. Lórígun yìí arákùnmí wọn wọn ti rù hẹ́hẹ́hẹ́ wọn ògùn mọ́. Ògùn mọ́ ìyá ti dé. Bẹ́ẹ̀ ni ewúrẹ́ bẹ́ẹ̀ làgùntàn. Ọ̀hà yìí ebi dé. Ń gbọ́dọ̀ wá rí bẹ́ẹ̀ tọdún mẹ́ta pé ọba àlú wọn wá ní wọ́n pe jírígísù wá. Ẹ̀gbìn wá. Àná jírígísù sì dé bí tí dé. Ó ní jírígísù. Ṣé nítorí kọ́lọ́hún rẹ̀ rán ọ sí wa. A sì gbà. A sì gbà. Náà là ń jẹrú ìyà yìí.
lati joy o wa lo le so fọlọrun oni wahala nbo wahala nbo lo le so fọlọrun oba re ija nbo oni won baja won baja a baja la ilaha illallah anabi jiji su si lo allah o de ololuwa mi ni nki o ngba to do to lo Olorun ranju di bilu si peto bambi bambi won oni do ni o ba mi ja kini o si fi ba mi ja kin le mo pa le mo temi na o se in se kale e ma wo wa Olorun e ma wo wa Olorun to anam jiri su wa de Oluwa mi ni nki o oni gbo lo bo nja kilo si fi bonja kilo fi bonja ko won le mo pale mo ti to be nja meji o ba sa wo aku a sa gbaradi oba yi wa rin erin oni jiri jisu sa on je tara re ni abo na lo ran oba hun olu a'udhu billah bo ti ran mi ni wi a olorun oba re mo pa yan lerin o a ri a si mo bi to wa a ma bi o wa kukuru ni gungun ni amo a da ma debi ta pe nta fi ba jare amo iwo jiri jesus so fun oni nta fi ba ja amo o a si mo bi o wa sugbon gbogbo eyin te se ti e ten se tie je ni re gbogbo yin la ma bi o se latori re ideri gbogun o ta gba fun e eyin la han le mo baba ge okan lapa age kan lese lese a si tun wo mi age ti re mi a fa ye ti re mejeji a ma se o ba tun se sa a tun yo eyin ju e in bi a ba han yin le mo ti si bo ba se pe looto looto eni re lese ati han olorun oba yin le mo wa innaka la'ala kauna wa luqin azim Allah o ba se ni eni re lese o ba se ni re lese ah nta ba ti se fun eni ati se fun ni ati se fun ni Allah Jesus lo le so be fun a ri a si mo ama reyin te n se ti e a si mo yin eyin la ba ti je o la han yin le mo o ni ija ta bo lohun ija bo ba le pe looto n to ni e se le n se baba o lo si se yin be baba han yin le mo o da wa loju pa ti hun na le mo Allah Allah anabi jiri jesus ba o ba lo jise fọlọrun n to wi re o n to wi ni esi ti olorun ba pe ni pe ye n to fe fi ba mi ja yi le o o le o ona to gbe gba yi le o ona to roro ni o jiri jesus le ba n bi pe po lo fe kojo ro lo le ba n bi ngbo ni wa n fi ojo na jiri jesus ba doro oba o olọ́lọ́wọ́ ba mi ni n sọ pé ha n tó fẹ́ fi bá ń jà yìí le ó pọ̀ ju ọtí ẹ̀ mú níbi tí tó fúyẹ́ olóhùn ò fẹ́ jà rẹ o ìgbà tó ọba fẹ́ òjò oníkọ́ sọ ọba yìí ni òun tún béèrè pé pàwọn mo fẹ́ bí o bá ti máa rọ̀ nísìnyí wàhálà dé ọ ní kò ní àyè. wa innaka la'ala khuluqin adhim lálàfo tó bá yẹn ni bí o bá ti máa rọ̀ nísìnyí wàhálà dé ló di wà rárárárá àti sísù àti kíkù àti rírọ̀ ẹ̀kánná ní sẹ́ni. òjò yìí wá rọ̀ fá ilẹ̀ sú ó rọ̀ fá ilẹ̀ mọ́ ó rọ̀ fá ilẹ̀ tó sú ó rọ̀ fá ilẹ̀ tó mọ́ ó rọ̀ fá ilẹ̀ tó sú ó rọ̀ fá ilẹ̀ tó mọ́ ń gbà wọ́n jí láàárọ̀ ọjọ́ kẹrin ó ní ẹ bá ń gbé jírí jésù wa. ẹ lọ lè pe wa. wa innaka la'ala khul
مخلوق عظيم awon akoda won keribojo jirijisu na keribojo ngba tin bo oni wa o wahala mi o tun sele o mi o tun sele o itande ojo la ni koluwa re o ro o ojo la ni koluwa re bi a ba ri ile enikan to wo ninu ilu mi a han ni kugu emo a han le ma la ilaha illallah ah ida ko egbe olodun to allah ma nabi jirijisu ti so to bo ti so fun jirijisu to ni to won o jise fun o na ngbo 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 o ba to di why allah obada ojobada la ilaha illallah e wo olodun to lagbara pe ngba ti won o gba un ki won o si ma jona won pare ki won o pare ko fe yanu popo won o bo olodun ja ko si di ere ko di ere ewo olodun eh iwa olodun ni iwa olodun ni bi olodun ba ni iwa to rewa gbogbo wa ta seku laye loni a ba ti waye a ba ti waye iru iwa ta mo baba nla baba wa ti hu mi a ba ti pare ni sa waye sawo waye sawo waye bele ita na hu nisin awa wa pelu ita na hu ni iyi ta hu nisin ninu aburu kuku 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 aburu ta hu seru asiko ile ko lohun ma rojo fun wa eh nbi aduru wayi aduru wayi e wo ni tun ro nbi kan ategun re tun o tun tutu mo wala ni ru asiko ta reti ojo olohun wa o duro wi pe to mi kuku ri ti yin ro ri ti yin ro ojo ma ro ojo ma ro ojo ma ku ojo eku ma la ilaha illallah kuku ko wa pade mi iwanu iwo olodun iwo olodun ni ta wa le mi siwo siwo to wa se kini kan ti o dun mi tin wa so bi pe ah koni tan mo koni buse laduru yi temi nwu laarin mi ati olodun allah tele kan o si ri mi afolodun olodun afolodun ti o si mu mi ti o mu wa na o tun ke fi la fi la nye o Allah ojo ta wi won ro titi ngba o da lese kete gbogbo awon agbe won lo le kole afa awon ewure awon agutan gbogbo won ni odun na ko si ewure kan to bi kan yi ti o ba bi meta yo si bi meji Allah eni meta eni merin eni meji be ni rakunmi be ni malu to wa dabi wipe ilu anabi jirijisu won dajo ni gbogbo odun meta to jo oro odun lo no wa ko ere isu won ta koja bi tita oduku won koja bi tiri eso ni eh dede ikore ti won ko ni odun meje oni won ko lodun kan ni Allah gbogbo nkan wa da tan oba yi wa pe awon ajoye awon ajoye eyin ajoye mi won ni e ri po ba jirijisu dunran Allah ah won lo dun won lo dunran o oba re dunran lese kan na ba ti so fun yin sin se abi o se ni abi o se ni abi eyin won lo se o wa pe gbogbo wa ni gbogbo eyin ajoye o ba dotun la nibi tikaluku yin so lale gbogbo awon eyan yin e ko won wa ba mi won si pe o wa nu opo anabi jirijisu wa oni iwo atawon ajo re a fe ri yin ese won na pe o wa ni to jirijisu o o ma wole ma wole ija pari ko ma wole ma wole ma rora gbogbo won na nbo nto eyin joye oba jirijisu dunran abi o dunran won lo dunran ko fe wahala ko fe wahala kankan ba ti la fe ba fa wahala o ni ko lohun o fe wo o lohun o fe wahala o surrender o so e ma wo olohun o eyin ilu mo kele ma ko ilu moye ilu moye eyin ilu moye oba jirijisu dunran abi o dunran lo dunran o o fe wahala abi o ba ni o fe wahala rara o to nbi to si joko ere ni lotun
ere ni lo si eyin re ere ere ni o tun ni be bi ti o gbese le oni yo ta tin ba won akata won yi soro nje won da wa lohun ri won ni won o je o awon ere nu o ba ba pe won won je oni o je e wa wa duru ta n fun won a fun won lewure I to lohun o gba dudu a fun ni dudu to lohun o gba wo kata won ka nje ni eyin eyan mi emi ni temi atawon obirin atawon omo mi mo ti gba ti juri Jesu mo si tele Olorun oba re eyin joye mi nko eyi keyin ninu yin ti o ba tele mi agbale ke oye Allah agbale ke oye gbogbo eyin ilu eyi keyin ninu yin ti o baba mi gbelu mi ti o ba sin Olorun oba diri Jesu ko fi ilu le Allah gbogbo won na won la gba o on to ba ri be nashhadu an la ilaha illa Allah wa annaka rasulullah wa innaka la ala khuluqin adhim iwo lo le nwo wo wa innaka la ala khuluqin adhim bolo won ba wa ti hu ni yen njo to ba se aburu pari ninu le re Olorun lo nse mi o si tu asiri re Allah o tun gbe fila o tun ya irun yo si tun ye o tun jade bi omo lo abi eyan emi mo si mo n to se ngbo jade ni mo man to si mo ri otan nipa ba je ma musulumi eja ma dari jira wa ni eja ma dari jira wa gbogbo eni ti o lati botan re gbogbo eni ti o lati botan re lori wa to re wa ni eja ma wa na ni ka ma wa olorun o sanu wa olorun sanu amen ola ya nabi wa muhammad sallallahu alaihi wasallam gbogbo eto yoku ti alaji wa aladina ti o se a ese eja jo sadua ejogo ejogo amen si lo ojo kirun iwa to wa kirun ayo nda re o Imamu ti o kirun Imamu ti o kirun ayonda pelu ogun to safu e sa je asadu an gba ta lolohun oba mi ba na ba dide anu ki na ba dide ka anu oki ti wa maguru bere ni ke pin Allah ko to pin aki ama ka gboru n to da bayi nipa olohun ka ma wa be olohun na oba to dari jinri Jesu ati gbogbo awon eyan re ti gbogbo won wa do ma le janna olohun masawa na lo ma na amen Seta seta fi koyonu wo Olorun Olorun dakun jawa no se amen njo aba kuro laye aba ma buta ye ma fi wuyan wa Olorun ma jo sele si wa amen Olorun Qur'an al-Azim amen gbogbo eto yoku ti aladi wa agno tun se ola lo fi wa si wa yi si sugbon ko to de awa ti fun awon itire ni aro la leko leko ati fun awon kokawa guda ni irole ola leko to imemu irole ojo ini gbogbo wa patapata ba ti ba mi kun ti ma wa bo ba ti e wo irole bayi ti e ti da irole bayi ti e ti da wa ti kosu merin nipa ba je ma muslimi gbogbo wa patapata in ti o ma dun ma wa lo ma se fun wa amen irani ti o sa mi amen eyi ti o ba wa lokan je olorun gbe ri wa sa amen olorun le jina si wa e sadua ke sadua ibe pe nti nta fe olorun ko le jina si wa oni ko le jina wa tun wa ni si o en to ba le jina to wa ide si o abo omo ti ileka ileka si o Sebe abi gidi asi oni ani ko pe ri wasa ko pe ri wasa yi ta fe olorun pe ri wasa amen ola ya nabi wa muhammad sallallahu alaihi wasallam ola gbogbo awon eni ri ama gbogbo bi tan ni pe ko olorun o le jina sa won an awon awon ko olorun o wo aniyan won ni o wo allah kese gbogbo ani ke ba ja lo mo ke abade iru ni ba ri pe geri li ganga nu bi ale ki mo la la li ni asansa pe iwaju emi olorun lo duo to olorun owo nu allah ko ni wo ganga lu bi tin wi nipa ba je ma muslimi
eja daniyan re nisin eja daniyan re eto ton se laaro la yi ton se ni role yi ton se lale olorun dakun pa fal baraka si o amin ola qur'an al azim amin ola gbogbo awon eniri gbogbo wa patapata olomoja ka ba ma buru amin gbogbo awon agbalagba nile idunnu ti jagbalagbo odun ri olorun ba te ti won amin ola qur'an al azim amin sabawun ola gbogbo awon eniri amin insha allah lori gun yi awa se bismillah wa meta meta baba wa sheikh alimi wa sheikh alimi baba wa sheikh musa ti won kule agbaji wa sheikh musa ti won kule agbaji baba wa sheikh tajil adabi wa sheikh tajil adabi baba wa sheikh tajil mu'min wa sheikh tajil mu'min baba wa sheikh yusuf lagbaja won awon taju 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 po o awon dini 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 asipo baba sheikh kamalu din allah baba sheikh Yusuf Lagbaji Baba wa Sheikh Adam Abdullah ati awon ti won lo gba pelu awon tawi ati awon ti won lo gba lafonu foji won sira won titi kan awon ti asese lo lai pe yi ti won o dale Olorun tan fi lo le bo Olorun Allah Bismillah wa marun marun kulu wallahu marun marun Olorun ba mu ladare ba won Bismillahir Rahmanir Rahim qul huwallahu ahad Allahu samad لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد امين ولا ودا نيان نسين سبحان انيان تو جتي غوغو وايان يان پاتا پاتا كن با ودا